Bóyá lẹ mọ̀ wípé àgbọ́ ò gbọ́ tán ègùn ìjà ní dálẹ̀, tàbí ká tiẹ̀ pé àgbọ́ ò gbọ́ tán èdè ìjà ní dálẹ̀. Ohun tí Yorùbá ń gbà lérò tàbí tí Yorùbá ń sọ òun náà ni pé ńgbà tí èèyàn ò bá gbọ́ èdè kan lágbọ́dọjú, tí wọ́n bá sọ yóò ṣe bí wọ́n ń bú òun ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ìran kan ń bẹ táwọn sọ wípé ọ̀tá mi dé, àdá mi dà, máa bẹ. Ẹni tí ò bá gbọ́rú èdè yìí, èdè ìbìrà, ọ̀tá mi, ọ̀rẹ́ mi ni tí wọ́n ń wí hun. Bákan náà, èdè ègùn, Yorùbá ní àgbọ́ ò gbọ́ tán ègùn ìjà ní dálẹ̀. Nígbà tí wọ́n bá ní oyún gbá o, èèyàn tí ò gbọ́ èdè ègùn lè ṣe bóun ni wọ́n ń bú, ṣùgbọ́n tí wọ́n sọ náà ni pé ó dára púpọ̀. Yorùbá wò pé ààbọ̀ ẹ̀kọ́ wọn ní bíi májèlé lórí. Ìyẹn ni pé tá a bá kọ́ṣẹ́ kan tá a bá mọ̀ dójú àmì, ìṣòro ló máa ń dà, bíi májèlé ni, tàbí ká pè ní májèlé pẹ̀lú. Iṣẹ́ ọwọ́ ló kọ́, o ò mọ̀ dójú àmì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ ń gbòòrò tí wọ́n kọ́ṣẹ́ atún mọ́tòsáíkù, àwọn tó ń tún alùpùpù ṣe, tá a mọ̀ sí mọ́tòsáíkù mẹkáníìkì. Ṣùgbọ́n nítorí ọrọ̀ ajé tó dà gẹ́gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dọlọ́kadà. Ṣùgbọ́n ṣe ni láàánú pé báwọn gan ọba tún ẹ̀rọ yìí ṣe, táwọn olóyìnbó ń pè ní general service, tí wọ́n bá sáfíìsì machine wọn, wọn ó tó gbé lọ ọ̀dọ̀ ẹlòmíì ni. Ṣé ẹ mọ̀ pé ààbọ̀ ẹ̀kọ́ nù bíi májèlé lórí? Ìṣẹ́jú mélòó ni ó gbà ọ́ iṣẹ́ tó ọmọ dojúdojú fúnra rẹ, tó wá jẹ́ pé ọmọ tó lè jókòó tì kó ṣe fúnra rẹ. Orin ló fẹ́ kọ, ọ̀mọrin ọ̀hún kọ́kọ́ mọ́yán lórí kó dánmọ́rán, bíi májèlé ní òrì. Ìwọ fẹ́ fìwé jẹun, ó jáde alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó tẹ̀síwájú, ó sì lọ fẹ́ dádájọ́, ọlọ́ọ̀ fẹ́ di dókítà, ọ̀nà àti débẹ̀dà. Ààbọ̀ ẹ̀kọ́ bíi májèlé lórí. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe é ká mọ̀ dojúdojú. Béèyàn ó dáko tí ó ṣiṣẹ́ àgbẹ̀ gan, bí ó bá mọ̀ dojú, wàhálà ni. Béèyàn ó kọrin tí ó bá mọ̀ dojú, ò lè ta. Ẹni tí ó sọ̀rọ̀ tí ó bá mọ̀ káfa kò mú òkun yọ, kó sọ̀rọ̀ kó dá ṣáká lẹ́nu rẹ̀, irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò lè níyì, kò sì lè ta láwùjọ. Ààbọ̀ ẹ̀kọ́ bíi májèlé lórí. Ìwọ ọ̀rẹ́ mi, bó ti ń lọ, gbìyànjú kó tẹpá mọ́ tó ń kọ́ wọn, rí pọ́ ọmọ inú, o sì mòde rẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn gbọ́dọ̀ yàtọ̀ sọ́gbẹ̀rì láwùjọ. Ibi tó o bá dé lẹ́nu iṣẹ́ tó ń ṣe, jẹ́ kí wọ́n rí ọ pé awo ni ọ́. Bẹ́ẹ̀ ni o, ò ní ṣìṣe o. Ire lójú owó rí. Òkunlọ́lá àmọ́ ó, ọmọ yín náà ni o. Ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹlẹ̀kẹ̀. Bèbè ìdí ni wọ́n pàtẹ ọmọ ńlẹ̀ bàbá mi tó bí mi lọ́mọ. Èmi tó ń ṣí wa níyè lónìí pé ààbọ̀ ẹ̀kọ́ bíi májèlé lórí o. Gbogbo iṣẹ́ tá a bá ń kọ́, ẹ jẹ́ á gbìyànjú ká láṣeyọrí lórí ẹ̀. Ẹ jẹ́ á mọ̀ dojúdojú, ká mọ̀ inú ká sì mọ̀ ta rẹ̀. Ire o, ó dìgbà.